pé yìí ládàáni wáyé fi rán mi sílẹ̀ ayé. Eré ètò ní eré ọmọ alájà ni Ọládìméjì Díkò tí ń jayé ọba ní London. Òkòrè Òkòdélé lórúkọ Ọlọ́run ọba. Òní ọjọ́ ìkarùndínlógún nínú oṣù kẹta ọdún ní ìṣàyájọ́ ọjọ́ tó kọ́mọ omi ayé. Ọpẹ́ ràbàǹdẹ̀ ìlàbọ̀ ọ̀dá lọ́wọ́ Ọlọ́run mímọ́ o. Àtọ́bájáyé mọ́jáyà lóló. Ọlọ́run tí ń tini lẹ́yìn tí kì í tini lójú rárá. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n gbá mi láago. Wọ́n ní Àlàmọ̀kẹ́. Wọ́n ní bàbá tó wuyì, bàbá tó ṣe é fi yangàn láwùjọ lọ́lọ́run ọba fi fún wa láyé mi. Wọ́n ní dákun wá bá wa kí gbogbo ọdún. Fọláṣadé, Fọlákẹ́mi, Ọlájùmọ̀kẹ́, òun Isaac Ọlámipọ̀sí. Wọ́n ní dákun bá wa kí bàbá wa pókú ìtọ́jú wa. Lórúkọ Ọlọ́run ọba yóò ṣe bàbá fún wa kalẹ̀. Àwọn ọmọ ọmọ rẹ̀ Ẹniọlá Olúwagbémiga, òun Nelson Ọlárẹ̀wájú. Wọ́n ní bàbá tí a fi ń wúre bàbá adùnbáwáyé adùnbáròde. Ọmọ wọn nílọrin. Ó ti ṣọdún èyí láṣọ Ọlọ́run ọba kò ní já ṣe mọ́ fún ọ. Ó tẹ̀lé yípa nínú àṣẹ ìrọ̀rùn. Ọmọ wọn nílọrin Àfọ̀njá ó ti yá o. Ó ti yá kí n lọ bá ọ délé. Ìlọrin Àfọ̀njá ẹnu dùjú yọ. Ìlọrin gèrè Álímì. Ìlú tóbi tó yẹn wọn ò légún. Ẹṣin lè égún tiwọn. Agangan lóró bẹ́ẹ̀. Ọmọ ajífi kálámù dáwọn lẹ́kọ̀ọ́ àwùṣe kọ́dúkọ́dú. Wọ́n èlù gbajì kéwú ní wọ́n ké. Ẹni Àfọ̀njá bá tán nílọrin òkúkú kéré. Tàó lọ́tún á máa yọ̀ lọ́sì. Ọmọ kéwú pẹ̀lú ni wọ́n ọmọ ṣàdúrà gbọ́rẹ́. Àyídòpó láyé ọjọ́ ọmọ ẹgbẹ́ ìrọ̀tẹ́. Àwọn òpó kọ̀ọ̀rọ̀ bí tí o. Àwọn òpó kọ̀ọ̀rọ̀ bí tí ti bẹ̀ láìlé ọ̀yún. Òpó kọ̀ọ̀rọ̀ bí tí ajágùn náà ajá àṣẹ. Òpó kájà kárọ̀ yọ. Abídé èṣù káwọ́ ẹni ó lọ́ba. Ọmọ òpó tí kò gbọ́rọ̀ bàbá wọn ní kán kọjú rẹ̀ síná. Iná tí ò gbọ́rọ̀ ń kọ́ wọ́n ní àkọ́jú rẹ̀ sómi. Omi ò gbọ́rọ̀ wọ́n ní àfi ìpọ̀tí tó burú. Ọtí tó burú ò gbọ́rọ̀ wọ́n ní àfọmọ́ tó le. Ọmọ tó le tí ò gbọ́rọ̀ nǹkan wọ́n ní àkọ́jú rẹ̀ sógun. Ọmọ òwò ló le tí ò gbọ́rọ̀ lóde Ọ̀yọ́ ilé. Àfọ̀njá ò gbọ́rọ̀ ni wọ́n kọjú ọmọ ọmọ ilé wá sógun. Ogun náà làfọ̀njá lọ sí ò padà wá sínú ilé mọ́. Ìlú fi wá tẹ̀lú Ìlọrin dó. Ìní Ìlọrin fi jẹ́ Àfọ̀njá ẹnu dúdú yọ. Adìyẹ yogun, adìyẹ ń pògùn. Wọ́n ilé wá sọ pé adìyẹ ò pọ̀mọ́ rẹ̀. Bàbá wọn gbẹ́dìyẹ táwọn ra pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ń yọ̀gbọ̀n ó pọ̀gbọ̀n. Tí wọ́n sì tún ní pẹ́pẹ́yẹ náà ò pọ̀mọ́ rẹ̀. Wọ́n bá gbé pẹ́pẹ́yẹ táwọn ra wo. Àwọn lẹ́yìn méjì ó pa kan. Ó tó pa kan ó kọ́ bébí wọn tẹ́ pẹpẹ fún. Àgbàwọ̀ tààrọ̀ ọ̀bọ lóṣòó. Wọ́n gbọ́bọ̀ táwọn ra ajá. Ajá ń jẹ́ mi ò làbágbájá tà lára ọ̀yún. Àrọ̀ ọ̀yún lẹ́rú kan. Àníkọ́yún ogun yan. Olóhùn ogun yangun. Wọ́n ní kọ́yún òròkà. Olóhùn òmọ̀ká àrò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún. Lọ́jọ́ ọjọ́ sí. Ìlọ̀yún bá ṣubú lulẹ̀ ló sì domi. Ìlà fi wípé èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bùn mú. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bùn wẹ̀. Èrò Wàlẹ̀ Òpó bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bùn bọ́jú. Torí pẹ̀lú bàbá yín ìlódòdó tí ṣàn rẹ́rẹ́rẹ́. Àyídòpó láyé ọjọ́ ọmọ ẹgbẹ́ ìrìn ọ̀tẹ̀. Àbọ̀ ọmọ pé wọ́n ní lọ́rin Àfọ̀njá o. Nílé àwọn bàbá rẹ̀. Ìlú tó jìnnà síná. Tó súnmọ́ lùjọ́nà. Èmi ṣẹ̀ṣẹ̀ hù nílọrin. Ọmọ alájà lórúkọ lọ́rọ̀ ọba. Ọládìméjì Díkò. Bàbá Fọláṣadé. Bàbá Fọlákẹ́mi. Bàbá Ọlájùmọ̀kẹ́ o. Bàbá Isaac Ọlámipọ̀sí.
kò sí bọ́ ti pẹ́ láyé tó ọ̀ọ́nì báwọn powó àìsàn ńlá ṣàdáni wáyé ire lójú owó rí o ire lójú rẹ ọmọ